Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Eléyìí la lè rí kà nínú ìwé Hébérù orí ìkọkànlá ẹsẹ̀ ìkíní. Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí? Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ mi, ǹjẹ́ o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó ló ń sìn? Rántí wípé ó sọ pé ìdánilójú ohun tí à ń retí, ìdánilójú, o ní ìdánilójú ohun tó ò rí ṣùgbọ́n tó sọ fún ẹ pé ó ń bọ̀. Ǹjẹ́ o ní ìdánilójú nínú Ọlọ́run bí? Ǹjẹ́ ó dá ọ lójú? Ǹjẹ́ o lè fò? Ǹjẹ́ o lè fi Ọlọ́run yangàn níbi gbogbo pé o mọ̀ pé Ọlọ́run yìí o lè ṣe báyìí, o lè ṣe báyìí. Rántí àwọn Hébérù mẹ́ta, wọ́n sọ fún ọba pé ìwọ ọba gbọ́, àwa mọ̀ wípé Ọlọ́run tí à ń sìn yóò gbà wá. Wọ́n ní bí ò bá tiẹ̀ wá gbà wá, àwa ò ní foríbalẹ̀ fún ère. Ǹjẹ́ ìwọ lè sọ? Ǹjẹ́ ìwọ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run? Àwọn baba nínú ìgbàgbọ́, a pè wọ́n ní baba nínú ìgbàgbọ́ nítorí wípé wọ́n ṣe àwọn tó ní agbára tó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye ènìyàn. Wọ́n gbé àwọn ìgbésẹ̀ tó ju ọgbọ́n orí ènìyàn lọ. Wọn ò wò wípé tí àwọn bá kùnà ńkọ́. Èmi àti ìwọ, ò já máa ronú bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àbí o ṣe ń gbọ́ ọ̀rọ̀ mi wípé ìwọ náà wò ó gbogbo ibi tó ti ń fọgbọ́n orí rẹ ṣe. O fi Ọlọ́run sílẹ̀. O fi Ọlọ́run sílẹ̀. O wò wípé nígbà tí o bá gbìyànjú ọgbọ́n orí rẹ tán tí ò bá ṣe é ṣe, ìgbà ènìyàn tó ń ké pe Ọlọ́run pé Olúwa wá bá mi ṣe eléyìí. O wá rò pé Ọlọ́run wá jẹ́ ẹni tí ò ráyè. Ọlọ́run ọba, gbogbo àwọn baba nínú ìgbàgbọ́ wọ́n kó ipa takuntakun nípa níní ìgbàgbọ́ ààyè nínú Ọlọ́run. Wọ́n gbẹ́kẹ̀lé pátápátá, wọ́n sì jèrè rẹ̀. Ǹjẹ́ èmi àti ẹ, ǹjẹ́ à ń jèrè Ọlọ́run? Mo rọ̀ ọ́ ní òwúrọ̀ yìí wípé sọ ìgbàgbọ́ rẹ di ọ̀tun nínú Ọlọ́run. Sọ fún Olúwa kó túná ìgbàgbọ́ rẹ dá. Kó bù sí ìgbàgbọ́ rẹ kí o bá lè jèrè Ọlọ́run. Kó Olúwa kó bù sí ìgbàgbọ́ rẹ kó bá lè jèrè Ọlọ́run. Àmọ́ mo fẹ́ jẹ́ o rántí o. O lè sọ ilé nù, o lè rí padà. Tó bá sọ owó nù, o lè rí padà. Kódà tó bá sọ ọkọ̀ nù, o lè rí padà. Àmọ́ tó bá sọ ìgbàgbọ́ rẹ nínú Ọlọ́run nù, o ti sọ gbogbo nù. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù Kristi Olúwa. Olúwa kó bù sí ìgbàgbọ́ rẹ. Ní orúkọ Baba, Tọmọ, Tẹ̀mọ́, Olúwa kó bù sí ìgbàgbọ́ rẹ. Ní orúkọ Baba, Tọmọ, Tẹ̀mọ́, Olúwa kó bù sí ìgbàgbọ́ rẹ. Kó sọ ìgbàgbọ́ rẹ di ààyè nínú Ọlọ́run kí o bá lè rí Ọlọ́run ní ìkẹyìn. Tó ta gbàdúrà lórúkọ ti Jésù Kristi Olúwa. Àmín.